Fálékè ti lo òṣùpá kan nínú túbú kí inú olórí tó rọ̀ sí i. Ẹ̀gbà ọrùn Ṣẹ̀gilọlá tí ń bẹ lọ́rùn rẹ̀ ló jẹ́ ó rí ojúrere gbà lọ́dọ̀ àwọn ẹ̀dá inú omi tí wọ́n sì ń fún un lóúnjẹ àti omi fún gbogbo ìgbà tí ó fi wà nínú túbú. Ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ olórí ló wá pàrọwà fún un ló sì ṣìpẹ̀ pé kó tú Fálékè sílẹ̀ pé ó ti pé òṣùpá kan tí ó ti wà nínú túbú. Ó ní kó ro ti Ṣẹ̀gilọlá tó jẹ́ ọ̀kan nínú wọn nígbà kan rí pé ọmọ burúkú ò yá lè fẹ́ kó pa, kò sí bí ọmọ ẹni ó ṣe ìdíbẹ̀bẹ̀rẹ̀ tó táwa fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ó tún ní kó wo ti gbogbo ìjìyà tí Fálékè ti jẹ nítorí Ṣẹ̀gilọlá tí í ṣe ẹ̀yà wọn. Ṣé ti ojú rẹ̀ tó fọ́ ni ká sọ ni àbí ti ìyà tí ń jẹ nínú túbú? Bó tilẹ̀ jẹ́ pé bàbá rẹ̀ ró lágbára kó tó kúrò nílé, ó sì lè tú ara rẹ̀ sílẹ̀ pẹ̀lú agbára ọ̀hún. Kódà ó lè bá àwọn ọmọ ogun inú omi jà pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Ṣé wá rí i pé ó yàtọ̀ sí Ọ̀ṣẹ́lẹ̀yẹ. Ọ̀ṣẹ́lẹ̀yẹ jẹ́ apẹja láti ìlú Ẹlẹ́tẹ̀lẹ́dà, ìletò kékeré kan tí ó wà lẹ́bàá ìlú Májẹ̀ntẹ́. Orí odò Ẹ̀tẹ́ ló sì ti máa ń pẹja. Ní ọjọ́ kan níbi tó ti ń pẹja ní ìjì ńlá kan bá sẹ̀ lórí omi. Ọ̀ṣẹ́lẹ̀yẹ lo gbogbo akitiyan rẹ̀ láti fi mọ́ jẹ́ kí ìjì náà borí òun lórí omi, àmọ́ pàbó ló já sí. Ká tó wí ká tó fọ̀, ìjì borí Ọ̀ṣẹ́lẹ̀yẹ, ó sì bẹ̀rẹ̀ sí ní rì sínú omi. Ọ̀kan nínú àwọn ẹ̀dá inú omi tí orúkọ rẹ̀ ń jẹ́ Omírádéyọ̀ rí i. Ó ṣùgbà ẹ̀, ó gbé lọ sẹ́bàá odò, ó sì sọ jí. Nígbà tí Ọ̀ṣẹ́lẹ̀yẹ jí, ó dúpẹ́ lọ́wọ́ Omírádéyọ̀. Ìyún sì ní pé kò tọ́pẹ́, pé ojú ló ń rojú ṣàánú. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ọ̀rẹ́ kòríkòsùn wọn nù. Nígbàkúùgbà tí Ọ̀ṣẹ́lẹ̀yẹ bá ti wá sórí omi láti pẹja, Omírádéyọ̀ ó wà pẹ̀lú rẹ̀, ìyún ó sì rí ọ̀pọ̀lọpọ̀ ẹja kó lọlé. Omírádéyọ̀ nífẹ̀ẹ́ Ọ̀ṣẹ́lẹ̀yẹ lọ́pọ̀lọpọ̀. Fún ìdí èyí, ó máa ń fún un ní ọ̀pọ̀lọpọ̀ òkúta iyebíye àti àwọn ohun mèremère inú omi tí ó bá ti wá pẹja. Ní ọjọ́ kan, Ọ̀ṣẹ́lẹ̀yẹ bi pé ibo ló ti ń rí àwọn òkúta iyebíye tí ó ń fún òun. Ìyún sì dáhùn pé ọ̀rọ̀ àṣírí wọn nínú omi ni. Àmọ́ torí ìfẹ́ tí òun ní sí i, òun ò sọ àṣírí náà fún un. Ó ní omi tó ń jáde lójú òun ni òkúta iyebíye náà. Ó ní bí omi ojú òun bá ti pọ̀ tó, ni òkúta náà yóò ṣe pọ̀ tó. Àmọ́ àsunjù rẹ̀ lè gé ẹ̀mí òun kúrú. Kàyéfì ni ọ̀rọ̀ yìí jẹ́ fún Ọ̀ṣẹ́lẹ̀yẹ, ló bá ní kó sunkún lójú òun wò kóun rí i. Omírádéyọ̀ ò rò lẹ́ẹ̀mejì tó fi ń sunkún, tí omi ojú náà sì ń di òkúta iyebíye lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tí Ọ̀ṣẹ́lẹ̀yẹ délé, oorun dá lójú rẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní ro gbogbo ọ̀nà tí òun lè gbà láti fi rí àwọn òkúta iyebíye gbà sí lọ́wọ́ Omírádéyọ̀. Láti ìgbà náà lọ, Ọ̀ṣẹ́lẹ̀yẹ bẹ̀rẹ̀ sí ní fi ìfẹ́ àfẹ́jù han Omírádéyọ̀. Kódà ó wí fún un pé ó wu òun láti fi ṣaya. Inú Omírádéyọ̀ dùn, ó sì bẹ̀rẹ̀ sí ní kó òkúta iyebíye tó pọ̀ fún Ọ̀ṣẹ́lẹ̀yẹ. Àmọ́ gbogbo eléyìí ò tẹ́ Ọ̀ṣẹ́lẹ̀yẹ lọ́rùn. Ní ọjọ́ kan, Ọ̀ṣẹ́lẹ̀yẹ tan Omírádéyọ̀ jáde pátápátá kúrò nínú omi. Ó ní òun ní ohun tí òun fẹ́ fún un lórí ilẹ̀ gẹ́gẹ́ bí èdìdì ìfẹ́ òun sí i. Àmọ́ kíní ọ̀hún lè bàjẹ́ tómi bá kàn án. Ṣé bí Omírádéyọ̀ kúkú mọ̀ pé ọ̀pẹ òyìnbó kàn fi dídùn ṣẹwà ni. Ewu tí ń bẹ lára rẹ̀ lé nírínwó. Ìfẹ́ àfẹ́jù tó ní sí Ọ̀ṣẹ́lẹ̀yẹ ò jẹ́ kó rí ewu tí ń bẹ níbẹ̀. Ó wí fún Ọ̀ṣẹ́lẹ̀yẹ pé òun ò lè lò kọjá wákàtí kan lórí ilẹ̀ láìsí omi. Ọ̀ṣẹ́lẹ̀yẹ sì wí fún un pé kó mọ́ sì yọnu, pé kò lè lò ju ìṣẹ́jú mẹ́wàá lọ tí yóò fi padà sínú omi. Àṣé òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó ní ọ̀pẹ tó ń sọ̀rọ̀ ẹyẹ ẹ̀gà, irú wọn ìléwé lórí. Ọ̀ṣẹ́lẹ̀yẹ gbé Omírádéyọ̀ lọ sínú igbó, ó sì bẹ̀rẹ̀ sí ní fi ìyà jẹ kó lè sọkún, kí omi ẹkún náà lè di òkúta iyebíye fún un. Ládùúrú gbogbo ìsìpẹ̀ Omírádéyọ̀ sí Ọ̀ṣẹ́lẹ̀yẹ pé kó dá òun padà sínú omi kí wákàtí kan tó pé, ẹ̀yìn etí rẹ̀ ló ń bọ́ sí. Báyìí ni Omírádéyọ̀ ti jáde láyé lẹ́yìn wákàtí kan àbọ̀ tí Ọ̀ṣẹ́lẹ̀yẹ ti ń fi ìyà jẹ. Nígbà tí Ọ̀ṣẹ́lẹ̀yẹ rí i pé Omírádéyọ̀ ò mí mọ́, ẹ̀rù bà á, jìnnìjìnnì sì bò ó. Ó sì pinnu láti lọ gbé sọ sínú omi padà. Àmọ́ òru ló fi ṣe ọṣẹ́ náà kí ẹnikẹ́ni ó mọ̀ bá a rí. Àṣé Omírádéyọ̀ ni ọmọ kan ṣoṣo tí olórí bí nígbà náà. Ìkúnlẹ̀ abiyamọ o, ọmọ ènìyàn kọ́ mi léyìn ọ̀kan, n ó gbẹ̀san. Báyìí ni olórí ṣe fi òfin sílẹ̀ pé kí gbogbo ẹ̀dá inú omi máa fi ohùn wọn tan gbogbo àwọn apẹja pa, kí wọ́n sì má dá ẹnìkankan sí nínú wọn nítorí ìwà ẹ̀tàn àti ọ̀kánjúà tí Ọ̀ṣẹ́lẹ̀yẹ hù láti fi pa òun lọ́mọ. Olórí mí kanlẹ̀, ó ní omi ò ṣe fowó rà ọ̀rẹ́ mi. Òótọ́ ló sọ. Èmi náà ti rí gbangba gbàǹgbà pé ìfẹ́ ẹyẹlé ni Fálékè ní sí Ṣẹ̀gilọlá. Ẹ lọ gbé wá látinú túbú. Àsìkò ti tó láti gbàgbé ọ̀rọ̀ àná. Ṣé bí Elédùà kúkú ti fi ọ̀pọ̀lọpọ̀ ọmọ rọ́pò fún mi. Báyìí ni wọ́n ṣe lọ gbé Fálékè wá látinú túbú. Ó sì súre fún Ṣẹ̀gilọlá. Olórí rí dájú pé àwọn ọmọ omi sì ń dé etí ìlú kí wọ́n tó padà lẹ́yìn rẹ̀. Ṣé bí ìyún òkúkú ríran mọ́. Nígbà tí Fálékè délé, inú bàbá rẹ̀ dùn pé ọmọ òun délé láyọ̀.
bó tilẹ̀ jẹ́ pé kò padà délé lódidi. Ní kété tí Ṣẹ́gilọlá gbọ́ pé Fálékè ti délé ló sáré délé wọn. Inú rẹ̀ dùn pé Fálékè borí àti pé ègún ti kúrò lórí òun, gbogbo agbára rẹ̀ ló sì ti padà wá. Ṣẹ́gilọlá bomi lágbàlá, ó pògèdè sí i, ó sì fi bọ́ Fálékè lójú, ojú rẹ̀ sì là. Lẹ́yìn òṣùpá méjì, Fálékè gbé Ṣẹ́gilọlá níyàwó, wọ́n sì gbé pẹ̀lú ìdùnnú títí láé lẹ́yìn náà.